Ẹgbọ́n àtọ́lì, kí ló ṣe yín ẹ̀ mú ti yín ni ìgò kẹta ló wà wájú mi. Ọ̀rọ̀ ti lele, ìjàmbá gidi mọ̀ ṣe mí. Jàmbá kẹ́ni ẹ ṣubú lórí ọ̀kadà ni. Ṣubú lórí ọ̀kadà, ṣé ń bá ṣubú lórí ọ̀kadà nìkan ni jàmbá ṣe ni. Ẹni tó gbóbìnrin ilé tí ò lè bá láṣepọ̀ ara àjàmbá ni. Nǹkan ọmọkùnrin mi kò ṣiṣẹ́, mo mọ̀ kúkúrú, mo mọ̀ pé ẹyẹ, mo má lé bákan náà ni. Bí ẹ bá fi ṣeré tí wọ́n fi ṣeré fi ṣe báyìí. Tọ́ bá sọ ọ́ lẹ̀ báyìí, yóò sọ orílẹ̀ kọ̀ọ̀ náà ni. Nítorí adùn mi tù wá ni wípé àwọn ará àdúgbò àwọn ni wọ́n ń báyàwó mi láṣepọ̀. Inú ilé tí mo fọwọ́ mi kọ́ sẹ́yìn ò sẹ́ kì í ṣe jàǹbá. Ẹ túnú nǹkan ṣe yín lóòótọ́. Ẹ ti gbọ́ nípa ọṣẹ yé fọ àbí tírídà rẹ ti ní. Ní Fílàní Global Healthcare, méjèèjì tẹ bá lo ẹyin náà lógo. Nọ́mbà 20 Adálémọ̀ Street. Òun ló lè ṣe é, èmi náà ti lò ó, mo ti rí mo ti yin olúwa lógo. Upsan. A4 àti tírídà rẹ. Máa gbọ́ ìkan náà gbogbo wọn. Kòkòrò wọn máa rọ́ sí ìyànnú. Ilé yàtọ̀ ìgbọ́n mi, mo ti lo fúnra mi, mo ti lo, mo ti yin náà lóògùn. Ẹni tó bá jẹ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọtí kọ́ ló ń ṣe méjì àpò ọ̀rọ̀ ọtí ilẹ̀ kí a máa bọ̀. Ẹgbọ́n mi ẹ ti fẹ́. Ní sùúrù. Sọ́kò fún yín pé. Sọ́kò fún yín pé jẹ́ mò ń bẹ̀. Ẹ fi hàn gbọ́ná. Kí ni ẹ ti díẹ̀ ní tiẹ̀ ní nǹkan ọ̀rọ̀ lọ? Kí ni tiẹ̀ ṣe jẹ́ ẹ? Ẹ jẹ́ gbogbo yẹn kà. Mọ̀ gbọ́, mọ̀ ọ́ kà pé. Mo ṣe ni ibi bíi tiẹ̀. Ó lè kú leléyìí, ó lè kú leléyìí. Ó lè kú nù. Àwọn tó kù nǹkan tó papọ̀ fún yín kọ́. Tó kù ń bẹ̀. Fílàní sayé mi dọ̀tún ni. Nínú ewu lélẹ̀. Jọmi plus lélẹ̀ tó ń fọ gbogbo ìdọ̀tí dànù. Tó ń fọ gbogbo ìdọ̀tí. Mò ń bọ̀. Extra strong lélẹ̀ tó máa ń yarí sínú kinní gangan tó máa dúró síbẹ̀ tí ò ní jẹ́ kó rọ̀. Eléyìí nǹkan. Mr. Big lélẹ̀ yìí. Ẹ bá yọ ilé kúrò ojú di tírídà rẹ ti ní. Ìyá tó dé dáràn. Ọwọ́ àṣẹ mo dúpẹ́ o. Bọ́kọ bá mi ojú aya tán, alárinà Yèbá, mọ ọ lọ ní tiẹ̀. Ẹ jẹ́ bá yín gbẹ̀gbọ́n mi. A ní kò ní ìdí àbísọ́nà yẹn bẹ́ẹ̀ ni. O ṣe mo dúpẹ́ o. A máa bára wà. Ìrọ̀lọ́. Ọkọ mi jákè jáde o. Ìrọ̀lọ́pa. Ọkùnrin jákè jáde o. Tó fẹ́ pa mí ni. Máa pariwo ẹlẹ́yà náà kẹjẹ. Tó fẹ́ pa mí ni. Orí mẹ́wàá ni mo ń lọ. Ìwọ tí mo ti torí ẹ̀ lóògùn. Ìrọ̀lọ́pa.